Hello everyone. Anyway, so I am Adetokunbo Adebowale Adebambo, and I'm the son of Adewale Adeton Adebambo, who was the son of Prince Nasiru Ali Aderibigbe Adebambo, who was the son of the late Awujale Adesimbo Tunwashe of the Fusengbuwa ruling house in Ijebuland. So I am the great-grandson of the late Awujale Adesimbo Tunwashe, and I greet all my fathers, my mothers, my brothers and my sisters, my nieces and my nephews with the Fusengbuwa ruling house. I'd also like to very respectfully greet the other ruling houses, being Belegbuwa, Fidipote and Anikinaya. I greet you all responsibly. The reasons for this video really are pretty simple. One, to avoid being blamed by history for not speaking when I could have, when it was necessary and when it was expedient to do so. I don't think I'm going to get a second chance to make this presentation. And two, to sound a note of warning to the pretenders who might want to take advantage of what they think is a vulnerable situation thrown up by the extended passage of time spent on the throne by our late King Awujale Sikiru Kayode Adetono. A period during which a lot of our elders who had access to accurate records of the process of selecting a new Awujale have passed on. Over the last few months, there have been quite a lot of spurious claims by individuals, to the throne, and most of them, if not all of them, can only be described as Aomo Asawo, who have seen what they think is a vulnerability in the selection process and have decided to make use of alternative means of, connections to the corridors of power, material influence on who the people they think are the kingmakers to get onto the throne. If anyone desires to lay claim to the throne of the Awujale, then that individual must establish his bloodline and his lineage, just like I did. One that is unbroken and verifiable all the way back to the late Awujale Adesimbo Tunwashe Aboki. If you cannot do that, then please just exit the room. You really have no business being here. And if I may, just, show you this picture right here. This is a picture of Captain Bauer and his wife. This is the late Awujale Adesimbo Tunwashe. And this is Balogun Kuku right here. This picture dates back to 1884, August 5th, I think. And if you cannot present a clear path of your connection to our late King Awujale Adesimbo Tunwashe, then you truly have no business being in the lineup of people presenting themselves, as being eligible for the throne. And just like I have discussed with my first cousin, who is also great-grandson of the late Adesimbo Tunwashe, you must be aware of the demands and the responsibilities of our traditions, our rights, and our customs, so that there's no repeat of the debacle that unfolded after the transition of our late Awujale Sikiru Kayode Adetono. These traditions, these rights, and these customs are simply too important
to be discarded, to be overlooked, or to be set aside by any king. Once you do become the Awujale, if you do become the Awujale, then you live like a king, you die like a king, and you're buried like a king. Once again, I greet all the Fusengbuwa ruling house. I pray that you will be guided in selecting and presenting our next Awujale of Ijebuland. I also again greet every member of all the other ruling houses, the Belebua, the Fidipote, and the Anikinaya, because we all have a stake in what is going on. What goes around comes around, and sooner or later it will be the turn of another ruling house to present another Awujale, and this process cannot, should not, and will not be monetized or politicized. May God bless us all. Ẹ̀yin ọmọ arójòjòyè Adélé Tejiteji, mo kí yín o. Ṣé kò ṣe pé wọ́n ti fẹ́ máa ṣe dàrúdàpọ̀ pẹ̀lú the next Awujale tí wọ́n fẹ́ yàn yìí? Torí kò yé èmi. Now, gbogbo yín náà lè máa ti gbọ́ wípé King Wasiu Ayinde Marshal wọ́n ti indicate interest wọn láti jẹ Awujale. But ibi tí wàhálà ti wá wà ní wípé láàrin àwọn ruling house tí ọba kàn, ìyẹn Fusengbuwa ruling house, there's a split amongst them. On one hand, àwọn kan kọ letter láti denounce Alhaji Wasiu Ayinde, saying that he is not from Fusengbuwa ruling house, that rather gẹ́gẹ́ bí gbogbo èèyàn ṣe ti mọ̀ widely, Ọ̀túnba Fìdípọ̀tẹ̀ ni wọ́n jẹ, and for years Fìdípọ̀tẹ̀ ni wọ́n máa ti ń claim, right? Ṣùgbọ́n on the other hand, àwọn tí wọ́n wà in charge gangan ní Fusengbuwa, lẹ́yìn tí Alhaji ti kọ letter of interest wọn, àwọn yẹn ti send the form sí Alhaji wípé kí wọ́n filẹ̀. Now, àwọn tí wọ́n kọ letter against Alhaji Wasiu Ayinde, wọ́n jẹ́ kó yé wa wípé ní ìgbà tí wọ́n bí Alhaji Wasiu Ayinde ní Agarawu ní 1957, wọn ò gbọ́ pé royal lineage ni bàbá wọn ti wá. Ṣùgbọ́n at one point, he started claiming that he is from a royal lineage. And gbogbo aráyé dẹ̀ mọ̀ pé Fìdípọ̀tẹ̀ ni ó máa ń claim. Pé how come tó jẹ́ pé nígbà tí ọ̀rọ̀ ọba ọ̀nù ọba wá ṣẹlẹ̀, Alhaji Wasiu Ayinde wá ń claim Fusengbuwa nísìn. Kódà Alhaji Wasiu Ayinde nínú lẹ́tà tí wọ́n kọ, wọ́n ń claim paternal line àwọn, ó link àwọn sí ọba Jadiara. Ọba Jadiara yẹn ara àwọn 4 branches tó wà nínú Fusengbuwa ruling house ni. So àwọn yẹn ṣà ń ké gbàjarè sí gómìnà ìpínlẹ̀ Ògùn àti àwọn olórí ẹbí Fusengbuwa àti àwọn afọbajẹ wípé kí wọ́n má ṣe kíní ní màgòmágó, nítorí posterity will judge everything. See, when I came across that story yesterday, I was shocked, because gbogbo wa tá bá wà lórí social media yìí, a máa mọ̀ pé láti ìgbà tí Awujale ti kú ni àwọn èèyàn ti ń speculate wípé bóyá King Wasiu Ayinde Marshal máa fẹ́ jẹ Awujale. And from gbogbo nǹkan táwọn èèyàn ń kọ, gbogbo newspaper, everybody was saying that no, Kwanwan does not have any linkage to Fusengbuwa. Ṣé mọ̀ pé ní Ijebuland 4 ruling houses lání, a ní ẹjẹ́ tẹ̀ wò náà, ó níbi tí mo kọ́ sí torí mi ìṣọ́ ọmọ Ijebuland o, Ìjẹ̀bú rí mo wà o. 4 ruling houses, a ní Gbélégbuwa, a ní Kinaya ni ọba tó wàjà ní ruling house tí wọ́n nìyẹn. Then a ní Fusengbuwa yìí next, àwọn ni àárín wọn ló máa ti yan ọba nísìn, àwọn lọ́ba kàn. Then ẹlẹ́kẹrin ni Fìdípọ̀tẹ̀. So even though everybody kind of agree pé Fìdípọ̀tẹ̀ ni Alhaji K1 ti wá,
ṣùgbọ́n ọba ò tí kan fìdí pọ̀tẹ̀ ó ṣe wá jẹ́ wípé nísìnyí ṣé Alhaji Wasiu ń ṣá láti sọ fún wa wípé àwọn ní link sí àti Fusengbuwa o àti fìdí pọ̀tẹ̀ ṣé yẹn possible ni because tí wọ́n bá ń sọ normal paternal line òun ló máa ń fúnyàn ní right láti jẹ ọba right kò kí n ṣe maternal right even gan Alhaji gan ò lè claim maternal ní Ìjẹ̀bú Òde because àwọn gan wọ́n ti sọ many times pé Èkìtì kìíní kan níyà àwọn ti wá though àwọn máa ń sọ pé ìyá àwọn princess ni níbi tí wọ́n ti wá so bó ṣe wá tún link ara wọn sí jàdí ara yìí òun ni kò yé ọ̀pọ̀lọpọ̀ and even me I'm concerned because ṣẹ́rí tí wọ́n bá continue báyìí ọba yìí wọ́n ní rí jẹ́ o in the next 5-10 years tí wọ́n bá resolve issue pé ìwọ wá láti bẹ̀ ìwọ wá láti bẹ̀ ìwọ wá láti bẹ̀ wọ́n ní rí jẹ́ and it could be that àwọn kan nínú àwọn family yẹn ni wọ́n ti lọ gba ìṣákọ́lẹ̀ I don't know because ó máa ń ṣẹlẹ̀ tó máa ti lọ gba owó lẹ́yìn lọ́wọ́ àwọn kan tó máa sọ fún wọn wípé má worry wá claim family wa we all know now ẹ jẹ́ sọ fún yín ọmọ Ìjẹ̀bú-Igbó lèmi ní ọba Orímolúsì tá a jẹ ní ọdún wo láti ẹ̀ṣẹ̀ jẹ ọba Orímolúsì yìí ná ṣé 2022 ni àbí 2021 ṣe rí 18 years ní Ìjẹ̀bú-Igbó òfin ní Orímolúsì nítorí ìjà yìí náà ni àìmọye àwọn èèyàn tí wọ́n kú nídìí ẹ̀ ni wọ́n para wọn o nǹkan tó kàn ṣẹlẹ̀ ni pé ṣe rí kéèsì yẹn wọ́n fà á wọ́n lọ sí court several times níbẹ̀ lẹ́lòmíì ni ló gbó sí tó dàgbà sí tó dẹ̀ kú dànù and I don't mean that in a bad way because even though I'm not from a royal lineage according to nǹkan tí mo mọ̀ right ṣùgbọ́n my late father had a lot of friends tó wá from lineage yẹn so nígbà táwa ń kékeré ó tẹ̀ ní bàbá kan báyìí nígbà yẹn tó jẹ́ pé wọ́n fẹ́ jọba yẹn everything tí màá yẹn ní lórí òun sórí pé wọ́n fẹ́ jọba torí from one court case to the other wọ́n kú dànù ni at the end of the day ẹni tó jọba overseas ni wọ́n ti mú wá ẹni tó jọba yẹn gbogbo ìgbà táwọn kan tó ń jà fún ọbáṣìpù yẹn òun wà l'Amẹ́ríkà tó ń gbégbé sí ayé ẹ̀ bóyá kò tiẹ̀ ní ìrò tẹ́lẹ̀tẹ́lẹ̀ ń pé ọba máa kan òun but nígbà tó jẹ́ pé gbogbo àwọn tí wọ́n ń fà á bí tán fà á lọ́hùn tán ń jà tán ń ṣe gbogbo tán ti kú dànù wọ́n ṣẹ̀ṣẹ̀ wá lọ mú èèyàn tó máa jọba wá láti abroad somebody that was not even involved in all the tussle láti bẹ̀rẹ̀ so now wọ́n ti fẹ́ jàwùjalẹ̀ náà sí àwọn kan tó jẹ́ pé wọn kì í ṣe ara family yẹn tí wọn ò mọ̀ wọ́n gẹ́gẹ́ bí ara family yẹn tẹ́lẹ̀ wọ́n wá ti wá wọ́n fẹ́ máa lọ wá agbára because let's not forget that Tinubu ló wà lórí kínní so APC náà dẹ̀ ni Dàpọ̀ Abíọ́dún so káwọn ará Fusengbuwa yìí tí wọ́n bá tètè pariwo jáde wàhálà máa ṣẹlẹ̀ o wọ́n lè declare ẹni tí ò tiẹ̀ wá láti family yẹn rárá wọ́n lè declare as ọba ó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá that is the truth ó ń ṣẹlẹ̀ tó jẹ́ pé àwọn ẹlòmíì máa sọ wípé bọ́tẹ́nì yìí àmọ́ nínú family àrírí ọdún nígbà míì ò pé àmọ́ nínú family yẹn kò mí pẹ́ nìyẹn ò wá láti family especially àwọn tó bá jìnnà sí ilé but Alhaji Wasiu yìí ẹni tó jẹ́ pé ó popular ni tó dẹ̀ jẹ́ pé ó wá láti ó kọ́ ilé ńlá sí Ìjẹ̀bú Òde kò possible tó bá jẹ́ pé Alhaji Wasiu wá láti Fusengbuwa kó má ti mọ̀ láti joy àbí kí wọ́n má ti fi kọrin torí àìmọye ìgbà lẹ́ni yìí máa ń fìdí pọ̀tẹ̀ kọrin ṣe lẹ́yìn táwùjalẹ̀ kú ni wọ́n ṣẹ̀ṣẹ̀ find out pé linkage àwọn Fusengbuwa ni àbí wọ́n ti mọ̀ tẹ́lẹ̀ wọn kò sọ̀rọ̀ ni cause if you check online gan you will see gbogbo newspaper tó gbé story yìí
before kó tó di pé Alhaji Wasiu lọ indicate interest torí ẹ̀ ló ṣe rí jẹ́ pé Alhaji Wasiu wọ́n indicate interest wọn until December 2nd láti July kẹ̀ ní ọ̀rọ̀ yẹn ti wà ńlẹ̀ tí wọ́n ti ní pé káwọn èèyàn máa kọ lẹ́tà wá kọ́ máa show interest wọn ó ṣe jẹ́ pé December 2nd làwọn ṣẹ̀ṣẹ̀ ẹ̀kẹ́ ti máa mọ̀ pé something fishy ó ń ṣẹlẹ̀ o èmi máa sọ tèmi o tọ́n bá lọ́wọ́ agbára tọ́n lọ́wọ́ politician tọ́n fi gbé ọba fún ẹni tí ò jẹ́ kán gbọ́ba fún àwọn ọlọ́mọ àti wípé on a normal day gan mo kàn máa ń wò ó ni pé àwọn tó máa ń jọba these days wọ́n ṣe máa ń dàgbà báyìí kí ló dé tí 68-year-old fẹ́ jọba ṣé bí láyé àwọn Àwùjalẹ̀ yẹn ayé bàbá Aláàfin tó wàjà àwọn tó máa ń jọba àwọn ọmọ kékeré ni ṣe rí gbogbo nǹkan ló ti dàrú tó jẹ́ pé nísìnyìí owó àti ipò ni wọ́n fi máa ń scatter everything láyé ìgbà yẹn ọmọ mi tí ò tí tó 30 bàbá tó kú yẹn bàbá Síkírù Adétọ̀nà yẹn tó wàjà bàbá yẹn ó lò 65 years lórí throne ọmọ ọdún mélòó dẹ̀ lọ kú 80 something so bàbá yẹn gan tí ì pé 30 kó tó di pé wọ́n jẹ ọba you understand in fact he was 26 years old when he ascended the throne ṣùgbọ́n ayé ìsìn ẹ lè gbọ́ kó sọ wípé wọ́n fẹ́ fẹ́ ọmọ 26 ìjọba àwọn bàbá 60 àwọn 50 àwọn tí Ifẹ̀ àwọn yẹn tẹ̀ try nígbà yẹn ṣebí Ọọ̀ni of Ifẹ̀ I think it was like 41 kó tó jọba nígbà yẹn but even at that time he was already doing well in his career but these days tó bá fẹ́ jọba ó gbọ́dọ̀ mọ̀ politician tí ìgbà tó jẹ́ pé governor ló máa fòun tẹ̀ sí nígbà yẹn náà governor náà ó ní influence náà níbẹ̀ but ojú ò really sí ń bẹ̀ bí ìsìn you understand ojú ò sí ń bẹ̀ bí ìsìn ojú ti wà ń bẹ̀ because wọ́n believe ń pé position yìí is a position of influence and power èmi ò dẹ̀ mọ̀ nǹkan táwọn ọba èmi mọ̀ nǹkan tó ń ṣe fún wa torí wọ́n ní any political power rather than wípé àwọn èèyàn máa ń rá bàbà tẹ̀lé wọn tó máa ń dọ̀bálẹ̀ fún wọn I don't mi mọ̀ nǹkan tó wà ń bẹ̀ àbí tán lè fẹ́ yàwó jọ rẹpẹtẹ èmi ò mọ̀ nǹkan tó wà ń bẹ̀ so to be honest I don't understand o kàn resolve issue yìí o ẹni tí ò bá ń ṣe ọmọ ìdílé yẹ kọ́ má fi ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ fi jẹ́ kẹ́ni yẹn kó rá wọnú bẹ̀ o torí owó torí láyé ìgbà yẹn kò sọ̀rọ̀ pé bóyá ọmọ kan lówó ló fi ń jọba o in fact ọba tí ò bá kàwé gan tó bá ìjọmọ kékeré the fact that ó fẹ́ jọba gan ó lè sáré ó lè lọ sí school àbí kó wà ní orí post yẹn gan kó yìí máa lọ sí school tó bá ti jọmọdé èmi ò rí sí gbogbo èyí tí wọ́n fẹ́ ṣe yìí o and àwọn ará Fusengbuwa wọ́n ń sọ̀rọ̀ o pé Alhaji Wasiu ń ṣara àwọn o but àwọn kan náà níbẹ̀ náà tó wà in charge àwọn ló ń send the interest àbí declaration form sí wọn pé kí wọ́n máa file o kódà they even gave him 7 days extension because deadline yẹn ó ti expire ní December 5th so bí ọ̀rọ̀ ṣe jẹ́ nìyẹn èmi gẹ́gẹ́ bí ẹnìkan I'm not in support of kó máa dàrú dàpọ̀ nǹkan I'm not in support of kéèyàn máa lágbára politics ṣe mọ̀ pé ọ̀rọ̀ yìí náà òun ló jẹ́ kán tí ìjọba lóṣòdì ṣe rántí tí MC Olúọmọ náà ń claim pé ruling house Òṣòdì lòun ti wá meanwhile gbogbo àwọn tó wà ń bẹ̀ ní ruling house Òṣòdì kò séèyàn kankan tó mọ̀ wọ́n ní pé kò wá láti ruling house àwọn lóṣòdì o ọba yẹn náà ó sì wà ń bẹ̀ ọ̀dà tọ̀sù ó sì wà ń bẹ̀ Gọ́vnà Sanwó-Olú ìyẹn ya ṣe kí ni ó yá gbé sẹ́gbẹ̀ẹ́ tẹ́ẹ̀bá ya resolve láàrin ara yín eléyìí náà ẹ máa rí bó ṣe máa because but nǹkan tí mo mọ̀ ní pé kò possible kí Alhaji Wasiu lọ fíìlì fọ́ọ̀mù yẹn sọ pé ruling house yẹn lòun ti wá tí ò bá ń ṣe pé àwọn kan tó wà ń bẹ̀ wọ́n ti kì í láyà àwọn kan ló máa ti kì í láyà ń pé wá jọba
a máa sọ pé ẹbí wa ló ti wá even though ó lè má jẹ́ ẹbí yẹn ló ti wá. Àwọn kan wà nǹkan tó máa ṣe nìyẹn. Some people believe that tí ẹni tó bá popular bá jọba that ó máa ń da fún ìlú àwọn. Èmi ò dẹ̀ mọ̀ nǹkan tó fẹ́ da fún ìlú wọn bẹ̀ pé olórin jọba ìlú yín, what is special about that? Lómi àdá pé olórin tó ti lówó lọ́wọ́ ni. Alhaji Wasiu ó fẹ́ lọ fi bẹ̀yẹn ṣe retirement ground there ni because ẹ̀yin kan lórí social media mo rí ten sọ pé ṣé t'Alhaji Wasiu bá jọba ṣé ó sì máa kọrin kò lè máa kọrin mọ́ náà. Ó máa retire from music ni now. Ṣe pé àìmọye àwọn onífújì ló wà ọba ò lè máa lọ kiri kó máa kọrin kiri kó máa entertain yín. That's not possible. That's not possible. A máa fi bẹ̀yẹn ṣe retirement ground there ni, and that's what I'm saying. Ọbaship ò jẹ́ kó jẹ́ retirement àwọn èèyàn. Ó jẹ́ kí wọ́n ṣì young, kí wọ́n ṣì wà agile. I agree that ó yẹ kí wọ́n dàgbà díẹ̀ kan ti ní little experience ní life so that wọ́n á lè máa navigate nǹkan bó ṣe jẹ́ kí wọ́n ṣe, you understand, rather than ẹni tó mọ̀ nǹkan kan. Ṣùgbọ́n nígbà míì gan àwọn ẹlòmíì nínú wọn náà tó mọ̀ nǹkan náà tọ́n bá fẹ́ kàn débẹ̀ náà wọn ò ní much tí wọ́n fẹ́ ṣe because kò ságbára. Yes, kò sẹ́ni political power. Ẹni mọ̀ pé in the past wọ́n bá wọn fourth arm of government ni wọ́n bá a máa ṣe sọ. Kódà nígbà yẹn gan wọ́n máa ń jẹ wọ́n máa ń wà ní náà ṣe bí House of Lords wà, right? But nísìnyí kò sí yẹn, so wọn really ní much impact, to be honest. Èmi ò mọ influence tán ní o. Bí èmi ṣe wà yìí Èkó tí mò ń gbé èmi ò mọ nǹkan tó bá ṣe. Mi ò mọ influence ọba. Mi ò mọ bóyá ọba lè ṣe títì. Ọba ò lè lọ bọ́ba kókó bẹ́ẹ̀ George case pé ẹ̀ ń jà lórí ilẹ̀ o. Tó bá lọ bọ́ba gan tó bá fún ẹ ní ruling tí ò tọ́ abáwọn máa ṣe sọ advice lọ́ba tẹ̀lé fún ẹ, ọba ò lè rule because ọba ò ń ṣe judge. O lè gbé ẹjọ́ yẹn kó gbé lọ sí court kí adájọ́ bá yín dá. So èmi ò mọ nǹkan tí ó wà nínú ọba yìí náà tí wọ́n ń jà lé lórí. I'm not sure, but the thing is there's nothing wrong with wanting to be an ọba, but do you have legitimate claim to the throne? Bó ṣe ṣẹlẹ̀ nígbà tí Ọọ̀ni of Ifẹ̀ yẹn náà nìyẹn o tó fẹ́ ṣe màgòmágó. Ẹni tó jẹ́ pé kí ló ń pè kí lórúkọ máà nìyẹn náà máà tán wá sọ pé ó pààyàn yẹn Adédoyin tí yẹn náà ló ń claim pé Gẹ̀ẹ́sì lòun ti wá, Gẹ̀ẹ́sì dẹ̀ ni Ọọ̀ni of Ifẹ̀ present wọn yìí ti wá. Àwọn pípù yìí ló kọ́kọ́ bẹ̀rẹ̀ láti máa búlì Ọọ̀ni Adéyẹyè yẹn lórí social media. Ìyẹn ṣe ni máa yẹn ọ̀tọ̀ ní ruling house tó ti wá tó jẹ́ pé gbogbo èèyàn mọ̀ pé ilé bàbá ẹ̀ lélẹ̀. Wọ́n wá ń claim pé Gẹ̀ẹ́sì lòun ti wá láti ilé ìyá. Meanwhile ilé ìyá ò kì í jọba. Ṣùgbọ́n at that time the man was rich, and so some people were supporting him. Ṣé ẹ jẹ́ sọ fún yín àtẹnujẹ kò ní jẹ́ kí àwọn ẹlòmíì kí wọ́n sọ òdodo. Nígbà tí ẹ pé gbogbo èèyàn mọ̀ pé paternal line ló ń jọba, báwo lẹ ṣe wá ń support ẹni tó jẹ́ pé maternal line ni ni ọba yẹn just because kíní yìí ò tí kan paternal line ni. Àwọn tí wọ́n sanwó fún àwọn bloggers tí wọ́n sanwó fún lórí social media wọ́n mọ̀ títí dé níyì kó máa rókì nínú wọn. Àwọn lọ́kọ́kọ́ bẹ̀rẹ̀ láti máa bully Ọọ̀ni of Ifẹ̀ pẹ̀lú oríṣiríṣi story, many of which were even unfounded. Anyway, I don't want to go into too much talk nínú ọ̀rọ̀ yìí. Tèmi ni wípé ẹni tí ọba tọ́ sí kó má jẹ́ ó jọba o. Torí these days we can't even trust Ifá again. Bóyá Ifá máa bá wa mú the right person. Wípé bóyá Ifá lè bá wa ju eléyìí pé o kì í ṣara àwọn tó jẹ́ kó jọba. Torí a ṣì mọ nǹkan tó ṣẹlẹ̀ lọ́yọ̀ọ́ o. A ti dúpẹ́ pé Ọlọ́run ti bá wa paná wọn. Rògbòdìyàn yẹn sìn. Torí bó ṣe sọ pé wọ́n mú ọba Ọ̀yọ́ nìyẹn wípé Ifá ló mú Aláàfin of Ọ̀yọ́, but oríṣiríṣi ìwà la dẹ̀ rí lọ́wọ́ kábíyèsí náà. Anyway, just like I said, ọ̀rọ̀ ti die down a little. So kọ́ máa jẹ́ kọ́ máa pe Fá lékè o. Ó dáa o.